Oni update Isonu ọ̀rọ̀ kan yín lẹ́nu nínú tó da Nàìjíríà wílé ni òun náà ni ìròyìn Isonu, ìròyìn bú, ìròyìn irọ́, ìròyìn òfégè. Èyí ṣe tá sí pé update irọ́, update òfégè, update tí ò rí bẹ́ẹ̀ lẹ́yìn máa ń gbé kiri láyé tí. Èyí ó sọ ẹyọ kan ẹni mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló sọ. Ibi ló gbé nǹkan sí ẹni ibi ló gbé sí. Èyí ṣe tó jẹ́ orí bẹ́ẹ̀. Wọ́n ń ka ìbò lọ́wọ́ tí ìparí ìbò ẹ̀yin fi ń jubilate. Ẹ ti ní lágbájá ló wọlé, tàmàdò ló wọlé. Bọ́lọ́run bá tiẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ gan tó bá ní òun ṣe bẹ́ẹ̀ mọ́ kí ni bàbá rẹ̀ ó ṣe? Bọ́lọ́run bá ní candidate yẹn lọ́lọ́run ní ó wọlé. Bó bá lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́ kí ni ó ṣe sí? Ọlọ́run sì sọ fún ẹni suratul Isra pé wala takfu ma laysa laka bihi ilmun inna as-sam'a wal basara wal fu'ada kullun ulaika kana anhu mas'ula. Ẹ má ṣe máa ṣe ń tẹ́ ẹ bá nímọ̀ nípa rẹ̀ torí dájú inna as-sam'a etí tẹ́ fi ń gbọ́ ìgbọ́ràn yín your hearing aid. Dájú pé ẹyọ kan lẹ́ni yóò sọ tó bá ti lọ ṣì gbọ́ ó lọ sọ 15. Wal basara ojú rẹ̀ tó fi ń rìn, wal fu'ada ọkàn rẹ̀ tó fi ń ro nǹkan. Kullun ulaika kana anhu mas'ula. Gbogbo ẹ̀ làwọn lóhun obìnrin lérí bẹ́ẹ̀ ṣe lò sí. Èyí ṣe tẹ́yìn máa ń lo tí ń síbi ìwà jàǹbá. Èyí ṣe tẹ́yìn máa ń lo tí ń síbi ìwà arọ́. Wọ́n kó létí result lọ́wọ́ ó wọ́n tí ì ṣe tán. Ẹ máa update, ẹ máa ju update kọ́pdé. Ìwọ́n náà tó máa ń ṣe update tó ò nímọ̀ nípa rẹ̀. Múra sí tó gbogbo nǹkan yẹn á máa ba àlàáfíà ìlú jẹ́. Gbogbo nǹkan yẹn á máa ba ìsinmi ìlú jẹ́. There's what we call electoral tribunal. Tó bá ka ọgbẹ́ ẹ̀tàn tí ò bá wá tẹ́ lọ́rùn ó ṣe wá gbé lọ sí tribunal. Àyẹn ló wà sọ fún ẹ pé ọ̀ya kí ni evidence. Àmọ́ ọtí ìka kí ni tán ìwọ́n ti ń sọ pé àwa ni candidate ẹni ìgọ́ ó ṣe farabalẹ̀. Ẹ̀yìn ṣe já ní sùúrù díẹ̀ Nàìjíríà. Kò sí sùúrù fún apapa. Àlá ti mọ Táyé àti mọ Kẹ́hìndé àti mọ Dòwú àti Màlára. Èyí ti jẹ́. Àwọn èèyàn ń ṣèkọ́ lọ́wọ́ tí parí ẹ̀ ti ń sọ ẹni tó gbégbé ààbò. Bọ́lọ́run bá mọ̀ ò ní bọ́ o torí àwọn ìwà burúkú tọ́lọ́run máa fi ń bíyàn ni. Tọ́lọ́run bá lóun fẹ́ ṣe tẹ́lẹ̀ tó bá ní òun ò ṣe bẹ́ẹ̀ mọ́ kò sí ní tí ó ṣe sí. Ẹlòmíà kó máa rò bóyá ẹ̀ṣẹ̀ kékeré lòun ń ṣẹ̀ ni. Pẹ̀lú gbogbo ohun tó bá fẹ́ nu ẹ sọ tí ò rí bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo ohun tó bá fojú ẹ rí tó ti fojú ẹ yí dáadáa sáìdá. Pẹ̀lú gbogbo ohun tó bá fọkàn ẹ rò tó ti fọkàn ẹ rí dáadáa sí àìdá. Ẹlòmíà máa rò bóyá ẹ̀ṣẹ̀ kékeré lòun ṣẹ̀ ni. Bọ́lọ́run bá mú ọ pẹ̀lú gbogbo ohun tó ń ṣe yìí wàláhì tàláhì pẹ̀lú gbogbo ìròyìn Isonu tó ń gbé kiri nǹkan tẹ̀ nímọ̀ nípa ìtẹ́ máa ṣe kiri. Bọ́lọ́run bá mú ọ pẹ̀lú gbogbo ohun tó ń ṣe yìí wàláhì ò ní bọ́m̀bẹ̀.